Abide Beauty Palace. Abide Beauty Abide Palace. Beauty Palace. Abide Beauty Abide Palace. Beauty Palace. Abide Beauty Palace. Gbogbo ẹni tó bá mọ gẹ́ṣẹ́ súnmọ́ bí ènìyàn tó bá mọ fáàrí òun rírì ẹwà ó yá ẹyà kẹwàá àwòrán oge àní ká múra ká ṣẹ̀ṣọ́ ká dára délẹ̀ ká sì wuni níṣẹ́ tá a yàn láàyò. Abide Beauty Palace ẹ kú iṣẹ́ oge gèlè òdùn bíi ká mọ̀ ọ́ wé rárá ká mọ̀ ọ́ wé òdùn bíi kó tún yẹ ní bẹ́ẹ̀ lòyìnbó tó ṣaṣọ ò lè ṣe dànsákì sọ́run ẹni ṣùgbọ́n ọba mi òkè ló gbára mi ìkáwa mọ́lé ṣe bóun ló dẹ́ni tó lè múra fún ni kójú gún régé a sì tún bá ní wégele àrà fún nìyàn. ẹ bá béèrè lọ́wọ́ ọmọọba Olúfayọ̀ wípé ta lè dùmàrè fi rú àrà èyí dá lọ́lá ta la dáni wáyé fiṣẹ́ oge rán sọ́mọ adarí oorun àní ta lẹni náà tí sojú tí kò gún régé dojú arẹwà láwùjọ ẹni ta lẹni náà tí tún wégele àrà tó dùn gbọ́ngbọ́n sórí ẹ̀dá ènìyàn. àìmọye ẹ̀dá ló ti darẹwà lọ́wọ́ àwọn Abide Beauty Palace jàre àní Rẹ̀mílẹ́kún ayaba Bátúndé ńlẹ̀dùmàrè yàn ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá ní ròde ìbànújẹ́ ohun ayọ̀ kò ní tán lọ́dẹ̀dẹ̀ gbogbo wa. ìkómọjáde ìgbéyàwó ẹ ti fẹ́ sílé yín oyè jíjẹ àtọjọ́ ìbí pẹ̀lú ìjáde òkú àgbàlagbà lọ́gán ni kẹ́ẹ̀kẹ́ sí Abide Beauty Palace lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí àti lórí gbogbo ayélujára wọn. tẹ́ ẹ bá pè wọ́n lẹ́ǹkan ṣoṣo wọn a sì dá yín lóhùn lẹ́ẹ̀mejìlá. bẹ́ẹ̀ ni kíá ni wá débi tẹ́ ẹ bá wà pẹ̀lú èròjà amúnidárẹwà lọ́nà ire kódà kò síbi tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè yìí tí wọn ò ní débẹ̀. Abide Beauty Palace. Abide Beauty Palace. Abide Beauty Palace. Abide Beauty Palace. ẹ kú iṣẹ́ oge. Ẹ kú iṣẹ́ oge.